Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa rí mi. Bí mo ṣe máa ń ṣe ládùrá wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ni tí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Tó, kí ni mo mú wá lónìí ni àìsàn kan tí ń jà rànyìnrànyìn ńlẹ̀ tó ń tàn káàkiri. Òun ni àìsàn tó ń pè ní gbọ̀fun-gbọ̀fun. A máa pè ní bèlúbèlú. A máa dì sí ọrùn, a sì máa dunni. Kò ní jẹ́ kí èèyàn lè mí tọ́, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ kí èèyàn lè jẹun. Tó, ẹ lọ bá mi wá egbò taniyẹ́. Mo ti ṣàfihàn egbò yìí, mo ṣàfihàn ewé ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Taniyẹ́, ẹ wá egbò yìí kó pọ̀ díẹ̀, ẹ fọ̀, ẹ ṣan ìdọ̀tí ara ẹ̀. Ẹ wá bá mi lù pẹ́pẹ́pẹ́ lórí ọlọ. Kò kín ṣe pé ẹ máa lọ̀ kúnná àbí ẹ máa gun kúnná. Ẹ kọ̀ fi ọmọ ọlọ lọ̀ pẹ́, ẹ fi gba pẹ́pẹ́pẹ́ kó fọ́. Ẹ wá bá mi kó sínú ìgò. Ata ìjọ̀sì, ẹ bá mi lò òun náà pẹ́pẹ́pẹ́, ẹ kó sínú ìgò. Káfúrà pẹlẹbẹ, ẹ bá mi lù pẹ́pẹ́pẹ́, ẹ kó sínú ìgò. Ìyèré, ẹ bá mi lù pẹ́pẹ́pẹ́, ẹ kó sínú ìgò. Ẹ wá da ọtí ògógóró sí i. Ẹ gbé pamọ́. Ẹni tí kíní ń ṣe, ẹni kó máa dì í sẹ́nu, kó máa bù ú, kó dì í sẹ́nu, kó ṣe báyìí, kó tú dànù. Tó bá jẹ́ ẹni tó lè, èèyàn lè gbé mi, kò sì ṣe nǹkan kan. Ṣùgbọ́n ó máa ta ata ìjọ̀sì, ẹ jẹ́ kó pọ̀ díẹ̀. Ẹ wò ó, pẹ̀lú ògo Ọlọ́run, tí èèyàn bá ṣe láàárọ̀, tó ṣe lọ́sàn-án, tó ṣe lálẹ́, tó bá máa ṣe bẹ́ẹ̀ fún bí a lọ. Ẹ má wo pé ó ń ta yín àbò ń jó yín. Ẹ dì sí, ẹ ṣe kó kan bẹ̀, kó kan, ó máa lọ. Kò ju bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì tí a ó tún pàdé, èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Máa sọ pé èmi lọmọ ológun èyí gbọ́ ọmọ ariwo ṣáárá ogun rìyẹ̀rìyẹ̀, ọmọ ògbé nǹkan rìyẹ̀rìyẹ̀ wọjà. Títí dìgbà míì tí a ó pàdé, ire o.